láti àjọ Mopke fún àwọn àgbà wa. Kò tọ́ kí a má ka àmọ̀ràn àwọn elétò ìlera wa sí. Bí nǹkan bá rú wa lójú, ẹ̀tọ́ wa ní láti fi tó wọn létí fún àlàyé tó péye. Àwọn kan á máa lo oògùn òyìnbó dé àárín méjì láì lò ó tán. Ó burú ju kí a máa lò ó rárá o. Pàápàá àwọn oògùn apakòkòrò bí antibiotic tàbí lílo àwọn oògùn nígbà tí kò tọ́. Àwọn kan á máa lo oògùn ibà, á máa lò ó lẹ́ẹ̀dẹ̀ ibà tí ò tíì dé. Í máa ń jẹ́ kí àwọn àìsàn yìí kànràn sí ni. Àwọn kan náà máa tú àwọn oògùn tí ó wà nínú kápsùlù, wọ́n á máa tú sórí egbò, wọ́n á tú sínú àgbo. Àwọn kan á máa sè. Eléyìí burú jáì o. Àwọn ènìyàn bá wọ̀nyí á wí pé àwọn oògùn yìí ń ṣiṣẹ́. Àwọn ò jiyàn pé wọn ò ṣiṣẹ́ o. Àmọ́ ṣá, lílo oògùn lọ́nà tí ò tọ́ ó fara pé kí a máa gbé májèlé jẹ díẹ̀díẹ̀ ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn ní máa ń ní àyípadà tí a bá sè wọ́n tàbí tí a bá fi wọ́n síbi tí ò tọ́. Tí a bá sì lo àwọn oògùn yìí bẹ́ẹ̀, oògùn yẹn kọ́ la lò nítorí ó ti di nǹkan míì. Àwọn àgbàlagbà kan máa ní pé oògùn yẹn ń gbé àwọn ní ẹ̀jẹ̀, àná ń ṣe àwọn bí òyì, àná àwọn ò rí oorun sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn ò ṣe lo àwọn oògùn wọn. Ìdáhùn wa ni wípé kì í sábà rí bẹ́ẹ̀ fún gbogbo ènìyàn. Ṣé rí, oògùn lílò dàbí ìdá olójú méjì. Ìdá olójú méjì á gé lọ iwájú, ó sì ń bọ̀ wá gègé sẹ́yìn. Á ṣiṣẹ́ tá a rán, á tún ṣe èyí tí a kò rán. Gbogbo oògùn lórí bẹ́ẹ̀ o, àti tilẹ̀ wa o, àti oògùn òyìnbó. Ṣùgbọ́n kí wọ́n tó ṣe oògùn òyìnbó jáde, àwọn apòògùn náà ti ṣe ìwádìí tó péye láti mọ iye tí a gbọ́dọ̀ lò àti iye ìgbà tí a fi gbọ́dọ̀ lò àti nǹkan tí a gbọ́dọ̀ yàgò fún tí a fi ṣe iṣẹ́ tí a rán láì ní ìpalára tó kọjá àfaradà. Àwọn oògùn kan wà tí a kò gbọ́dọ̀ lò tí a bá ń jẹ èso. Àwọn kan wà tí a gbọ́dọ̀ lò pẹ̀lú oúnjẹ. Àwọn kan wà tí a gbọ́dọ̀ lò pẹ̀lú oúnjẹ. Àwọn kan wà tí a gbọ́dọ̀ lò pẹ̀lú òróró kí ó lè ṣe àǹfààní fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ju gbogbo ẹ̀ lọ, àwọn àǹfààní oògùn tí wọ́n bá fún wa. Àwọn kan á ní wípé oògùn kan kò ní ìpalára rárá o. Kódà omi àmúbẹ́ àmúkọjá àyè gan-an lè ní ìpalára. Àwọn kan á ní pé vitamin C kò ní ìpalára. Wọ́n á mú odidi kékan wọn á là tán. Èyí ò dáa o, ó lè fa àrùn ọgbẹ́ inú tí à ń pè ní ulcer. Gbogbo oògùn ni ó ní àǹfààní àti àyè láti ṣe ìpalára. Kódà àìsàn arúmọléegun tí àwọn àgbàlagbà kan ní nísinsìnyí jẹyọ látàrí àwọn àfọwọ́fà oògùn àṣìlò tàtẹ̀yìnwá. Kí ẹ tó ra oògùn rárá, ẹ béèrè lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àpò oògùn. Àmọ́ ṣá, tí ìpalára yìí bá kọjá ìfaradà, bí wípé ẹ kò lè sùn, òyì ń kọ́ yín gbogbo ìgbà, ara ò lélẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ tètè fi tó àwọn elétò ìlera yín létí ní kíákíá. Ẹ má kàn ṣàìdédé dá àwọn oògùn àti àmọ̀ràn àwọn elétò ìlera yín dúró láì tí fi tó wọn létí. Oògùn àsọtẹ́lẹ̀ kì í parọ́ o.